Imole, anya, anya, anya. Ai, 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 ai. Meu pai, manda aí. Oh, anjo, oh, anjo. Babado, babado, anjo, yeah, babado, babado, anjo, anjo. Babado. Don't, Baba John, Baba John, shut it down. Oh, God, I'm going. Iba keji olori odo ko mu wo yi. Baba Ospa. Ah, emi ede. Baba Ospa, o da mo emi fra ni gori sasiko. Eh, o ke je pe inu bi mi lowo bo, o tun ta fe se na. En ka bo. Ah, emi re. Esko so te lo lataro le se se nbo bayi. O ma ni jare brother mi. In fact, awon mo ye da nkan oru. Could you believe pe ni mo ba se da ri meji ona? Lo ko to ka ma bo. Àwọn ilé ìfọṣẹ wọn dẹ lórí bara wọn dẹ sá lọ especially ọmọ mo dẹ mọ pé ọmọ ó sì tó jẹ ọmọ ibo láàrin wọn yẹn òun ló dá wàhálà yẹn lẹ o in fact ọ̀rọ̀ wọn ti sú mi wọn dẹ múnú bí mi gidi gan ni. Ọ̀pọ̀ ibo wọn wà ní láàrín tó bá ti jẹ fùfú tó ti jẹ kínní wọn yẹn yóò mọ seré de rèdè sera dáadáa ni. Àwọn wádà bá yẹ pé kí àwọn wádà sí àbáyé bọ́dà sí wà yẹn wọ́n ti wà under suspension yóò rí wọn. Mo ti fún wọn ní each and every one of them wọ́n ti wọn under suspension màá dẹ̀ fojú wọn hàn màá bó. Suspension pé wọ́n máa tún lọ kọ́ ẹ̀kọ́ sí àbí. Wọn ò kọ́ ẹ̀kọ́ kankan. Ti máa ní mo fún wọn ní suspension I send them away already mo lé wọn dànù. Yes nǹkan tó ṣe yẹn very very bad. Ó dùn mí náà. Ẹ pẹ̀lẹ́. Especially ọmọ ibo tó wà láàrin wọn yẹn. Nǹkan tó ṣe yẹn dùn mí náà. A jọ lọ sí ẹ̀sìkọ́tọ̀ pé ká lè máa bọ̀ ní ọdẹ ọdẹ You are just saying as you know best. If you see what this, what the body part of my body we didn't go here. Timo Osari kiri, oh dey, sorry about everybody. Oh let's go, oh dey ruba wa. Beg your guy, dey idiot. Let me know come bring me. You are not begging me. No best, as you know best. Straight now, idiot. Don't let us much more come mad. Let me know more people come beg your gun now. I'm mad. Go out. Go out of Birmingham now. Face. Don't let us come mad. What do you want? No best. I just try him na magic. Oga mi na magic. Oga mi se mistake. Ti ba se pe mo ti join in there jebun e. I will destroy everything. This boy esu ni baba. Come back, I don't talk about it for yet. Thank you. Ka do nonsense ko so ni go. O de le si kona. O deru be everybody. What is all of this? Emi ni ko ni mo dele. Iwa o te. Wọ́n ti sọ tẹ́lẹ̀ náà wọ́n ti ní ọmọ ibo yẹn ọmọ àlè ni ọmọ ibo ọmọ àlè ni wọ́n ọmọ àlè ni wọ́n tọ́tẹ́ mọ́tẹ́ náà tọ́ bá mọ̀ fọ́ tí mo bá sù kí tó kù láti mú bóyá wọ́ọ́sítà. Kọ́ bẹ́ẹ̀ kí ọ̀tá jọ. Ara yóò kọ kí mi náà bọ́lẹ̀ bọ́lẹ̀ bẹ́ẹ̀ dínú ògò kí mi bọ́lẹ̀. Bẹ́ẹ̀ka ó ṣe. Akuma bá rí náà lọ́jẹ́ ọlọ́jẹ́ ẹ̀gbọ́. I don't even know what was wrong with you. Bẹ́ẹ̀ ni mo ṣe fà. Àti tuntun ti di ẹ̀gbọ́ sẹ́wọ̀n. Ọmọ àti ìbálòpọ̀ yìí. Tuntun ẹwọ ẹni tó bá bẹ̀bẹ̀. Ẹwọ tó bá bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ni ọ̀gá sá. Àbí bàjẹ́ o.
Anyway, see if I said give me a more than pay, then what? I would have done something bad here. This boy. What's in your under suspense on the you want the leg? Yes, you will remember one. Okay, please, look. Thank you, man. Love you, Emma, Tombo, civilization. Gbogbo eni mo gbadun. Iwo ni kokko. Sori emi. Mo ti enjoy menzi e. Ka ma fuwa mo enjoy menzi e gi. Emi gan. Mo enjoy menzi. Ah, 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 ah
won ni kim dupe dupe na we fun adure to re se re ni lasiko dun oje ilaye dira wa yi we ni nodure wa me ma tu se juwa ire ni we gbogbo atoto won ni ka dupe dupe won da tu ni kim ma so ran ti ran ineti ko ti meje ni kukutu ma we ni nodure bo won da tu ni kim o ni laye de hello emi na ni emi ni bene e se ori ade oge yi e se mo dupe olori awon wole wole oda oda na gbogbo ko su wala mo ti gbo oda na e se mu ori ade oge yi e se mo dupe kabesi oda tu ni kim torun e na jo meje ni ijo ipepe ma pon mo awon egun ma jade lorisirisirisirisirisi won ma jo kakakiri laaye din yan ni fi yen na to won ni eti o alapin ni order abẹ sugbon ta ba lo ja meje ni kan dodo temi na o kan wa suru ah yan ti di dodon igba ta di kabesi meji ni lulu wa o di dodon ko de bi e se won ori ade agbe yin o e se mo dupe alalele oje ose ase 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 kabesi o eyan da mi bayi mo fe lo pa won akogbe mi to ku toro iko awon eto ko si meji ta se ese o ese o ese o ori ade ase o baba ese mo dupe o ase o e ba n kile o ati se odun odun ojú rẹ̀ ń bọ̀ kó bá ẹni náà yé o nígbà ayédè kó má gbóná kó má kẹ̀ tuntun ju ọmọ rò kú wọ̀lé ọmọ rò jáde àwọn ọmọ ilé nídàálẹ̀ kan gbèrò ìdílé wa jẹ́ o ọwọ́ mi dán ẹni ọkọ̀ alálùbáyé ká kọ́ náà tó pèsè ìrọ̀rùn yẹn ilé rẹ̀ nìgbò náà o kẹ̀kẹ́ ní tuntun ju adélé ni náà ìyá pẹ́rẹ́ ni ilé gbòjò bàbá ẹgúgú ọmọ ìròjà rẹ ní ọ̀nàrà kò wà iwájú rẹ o ẹ̀kọ́ báyìí ni fi tayọ̀tayọ̀ kó fi gbà náwó ẹ ní o kílò ayédè kó má gbóná o kọ́dẹ̀dẹ̀ olúkálùkù kó má gbóná o ọ̀dẹ̀dẹ̀ bí èyí ọwọ́ sí ẹni kó má gbóná o obì ẹni ẹ̀rí ọmọ ọba ẹni wọ́n ní pípa ìyẹn náwó ta wa ẹni náà rẹ̀ kó wa látọwọ́ rẹ o obì ìlú ayédè náà rẹ o ká ti fi tọmọdé ṣe kó bá ẹni fi tàgbàgbà náwó ẹni o obì náà rẹ mo ní obì náà rẹ obì náà rẹ mo ṣe o àwọn irun ìjà rẹ ikú náà rẹ o wọn ní òfù lọmọdé ìjẹko ìjẹko kò bá láàfin ẹni ọdún ìnádùn rẹ mọ ká tún fún ẹjú wa ìjọ kílẹ kíyẹ nẹgbà tí rẹ o àwọn àgbàlagbà wọn ní epo kò bọ̀rọ̀ bẹ kọ́ńdọ̀ má ṣe ṣùgbọ́n bí wọ́n ṣe lè ṣe é kọ́ rẹ̀ ni kó dìjò kó dáyọ̀ ká má kọ́ ọmọ wọlé o ká má kẹ̀rù jáde o ọmọ àgbàlagbà wọn ní tútù títí ran ìbolú ẹ rí kílò ayédè kó má gbóná o kílò ayédè kó má gbóná má ṣe o rí mo ṣe ní ìnìkárọ̀ kó rọ̀ mọ́ epo wọn níyẹn ìrọ̀jọ́ ọbẹ̀ kílò ẹni kótùbà kótùṣe ọṣẹ kótùbà kótùṣe ọṣẹ kótùbà kótùṣe ọṣẹ ọtí yẹra wọn náà yẹ ọtí ìyẹn ìtẹ nàgbà kú ká má tẹ ká má láàṣẹ láàṣẹ lẹni jìlám kéde níbi ká má fi iṣẹ ṣe láàṣẹ balógun ọjẹ rúndẹ̀pọ̀n náà rè kò bí náà ti nà aṣọ rí dáa máa lò régún wọ́n máa fi lọ kíje níwájú adílé ni ọwọ́ rẹ̀ rí yẹn jẹ́ wà ó. tó o rí ta aṣọ tí ìwọ wá sọ ó kéré ní ohun tí mi ń rò tó o bá sí ọgbọ́n àgbààgbà ìjẹ́ tá a lò tó mọ̀ pé ọmọ yóò níwọ̀n ọba wàhálà wọn jẹ́ ẹni tó rẹ̀ kú yìí gangan ló ń kọmí lóminú látẹ̀kan ẹ̀ ń gbogbo ní kọmí lóminú bá a ti ṣe yín
gbogbon lo se koko aso ikere ni loju temi o mo olorun o ko wa mo se kalale mo lo ti won oje mo ni mo gba ke lowo re fi kiki sawo e mo ran ti pe alabe la so todo mi baba wa fe se ko da asiti alabe lo to e ja lo do se ti lo Ele é o doutor. Como a guia só me educou? Tava a guama, tio Polo, e bacuito nela, cai, tava a esse balé. Tava a becumbu, a dulo, a gladele, que bobo de um tuba, cosi tu sé. Oro loso, oro guidinis bom. Mas você não é latiche. Se bem que o breco e gagani chemi, se como se diga, é o dite, a la la, o dite, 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 o Hello. Hey, love you. Hello, how are you? She, I'm in. Are you there, baby? Benny. She, I'm coming this one. Benny. About the phone. Baba Joe, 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 Baba Joe,
ọ̀rẹ́ mi á jẹ́ pẹ̀lú wọ́n tó di small london bẹ́ẹ̀ni ọ̀gbọ́nà kólé kúrò ayọ̀ sí ọ̀rẹ́ yóò ti sí bí obìnrin yóò mọ̀ ìyá rẹ̀ tí ń ṣe sójà lẹ́kọ̀ọ́ ti wá mú oje wọ́n rẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́ yóò gbọ́n tí mọ̀ ń ṣe ń rọrùn ọdún ṣo gbọ́nà ayọ̀fẹ́ ojúlógé kọ́kọ́ idẹ́ mẹ́ta ti mú ojúlógé ti àbújá wọn ló fẹ́ lọ kẹ́kọ̀ọ́ bí n sì mọ̀ ojúlógé ti àbújá ìmọ̀ ẹ̀kọ́ mú ti ti àbújá òwúrú bó bá jẹ́ tó ní òun ni o àwa tó kù àwa tó kù àtọ̀rẹ́ wa sí àbí o olùkọ́ àwa ga o ọmọ ọgbẹ́ ẹ̀kọ́ kárà àbújá mọ̀ bá ṣe eré mi bẹ́ẹ̀ sí wáyé adúlá mi ni sẹ́lẹ́dù àpé ọkùnrin ọdà àtọ́sẹ̀ ẹbí mọ́yọ̀ tó gbámú sẹ́kọ́ wọn lólu wàyíwá àbí yìí ń dálẹ̀ ọdọ̀ àpọ̀ bẹ́ẹ̀ ni adele ẹyin mọ̀ pé ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé ó di dandan kó lásìkò gbọdọ dáadáa ni eré ọmọ àwọn ní ilé tiwa àwọn máa ń ṣe dáadáa àwọn máa ń ṣe. Ọwá mi ọwá mi ọwá mi ṣé ẹyin ò mọ̀ yán kí ara ni ọwá o ṣáwọn ilé àbí ṣáwọn ilé àbí ẹyin mẹ́tẹ̀ẹ̀ta ni mo bá yọ talenta ọ̀dọ́ bá ń gbọ́ sí tèrè bó ní sáré ẹwọ bẹ́ẹ̀ bí kan náà ṣe àdúṣe ìwọ lọ́nbẹ́. Yorùbá ní kí èèyàn kí ó máa wú ọ̀rọ̀ tí òun fẹ́ sọ ṣé wọ́n rí fún èmi dàgbà èmi yóò ju ìwọ lọ bí wọ́n ṣe wà ṣòkòtò rẹ̀ rẹ̀ bí ẹnu ẹ̀rọ àbí ló ṣe àpín ìkẹ́ náà ti a rí mo wọ títí èyí nǹkan fi wé sí tí n bá èyí nǹkan wò náà wáyé pé na old man yóò dé ok náà wò ṣàlìbà mí nàìjíríà ẹ má wọrí ọ̀sán tí lé ní mo lọ sí máa fi ẹjọ́ yín sun ọ̀gá yín ti bá lọ́gà yín bẹ̀. Mo lọ́gà wọlé wọlé láàrín ṣé o fún bẹ́ẹ̀ lọ́gà lọ́gà wọlé wọlé ṣé o fún bẹ́ẹ̀. Ẹ má jẹ́ fún ọmọ yẹn náà tó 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 yẹn Ẹ̀wòjọ̀tì, ẹ̀wòjọ̀tì. Gbogbo ẹ̀ ló ti wà. Ẹ̀wòjọ̀tì.
In fact, te ba le gbe caterpillar wa o in fact o ma pay ko ti wa se gogo bi bai ti wa clean gogo bi bai dan ki gogo bi bai ko da bi small london gogo ti ki gogo ti wa wa yi ko gogo e danu o e ni ke ko kuro pa on kini pata da ni ke ko kuro mo le rai ma pa ki moto si be yen eh o ye ko ba won le wa be na gogo ro ma wa oke gogo e ni gogo ni ko wa ti ni ko ko won kini yi kuro nbe e ko awon le pe yin wa ko wa sise yen Baba to ta ju ando ye baba to baba ta ju ando anya baba jo baba cha wa se te no don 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 baba jo baba cha se te o gara ngo ba dura mi o baba gbo wa dura mi o odo tutu ti de to 2020 Holy you and Baba Jemu Oluwa fire ten. Holy Michael, Holy you and Baba Jemu Oluwa fodia, Oluwa fodia, yeah. As I dey smile, they wanna see me flow. Oshu, Oba Rukumbo, Badu.